On ne peut pas dire que tout le monde est venu, c'est tout le monde fait kishi. Ah, on dit que ça. Papa, on va aller. On va aller le boulot, on s'est là. Et on est là, 21 years. Lord of me. On va aller le boulot, on va aller le boulot. On va aller le boulot, 21 years. On est venu. Ah. On va vous voir, on va nous saluer de vous. On va vous voir dans ta dernière. On va vous voir dans ta dernière. On va vous voir. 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 On va O ti soro gan ngba ta ma de be ma de ki gbogbo awon ti meme ah iwa mu ya wa ye pe ah omo yin e ri dada ni ah lo ya wa ni ah oju mi oju eh ah ne ku ah odo yen ti pe oju babo ti lo lara wa ah iyan lo 21 years lo lo na o le ju ti lo lara wa mane o mommy o ni aha baba dada ne koso ah koso yes koso la bi mommy o ni aha mo ni bo lo ti mommy ba lo se mommy o ni aha ohun lo re rasaki ah tan ba lo suku eh te ba sin le gogo pa lo yin la ma joko si ah gbogbo àwọn fọ́tò yìí tẹ́ máa yà ń gbà tẹ́ ń fàdúrà létí odò gbogbo ẹ̀ la máa wò ah ìmáàmù bá rí ọ̀dà inú ti fi ìmáàmù yẹn orí rẹ̀ ọ̀dà ṣé pa òun wo fọ́tò ni àbọ̀ gbọ́dọ̀ wọn láti ìtẹ̀síkẹ́là bá jẹ́ kí wọ́n tẹ̀ wọ́n báyé ṣe é ṣe nìyẹn o ṣàkíyèsí ara rẹ o olóhùn gbọ́dọ̀ mi rí ni omi rí yóò mọ̀ rí lọ́mọ alámọ̀dájú bẹ́ẹ̀ wípé wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ má jẹ́ kẹ́nìkan kan tàn má jẹ́ kẹ́nìkan kan lo kóòdì kankan fún ẹ wọn bí ọlọ́run ọba lè kí ọlá kọbánilá òsèlú ìkókó bá dá yìí sí àdé tánà wà á bọ̀ lánàá mi lẹ́dú karamata ìnáka àǹtọ̀lù wà fà kọbánilá yìí fúri lánàá wàlẹ̀ ẹ̀kọ́ wà nínà alẹ́ dínà sábà kú nà bìrì yìí má wàlẹ́ àti jáde fi kúlú bí nà gílá ilẹ̀ dínà àmọ́nù kọbánilá yìí kàrọ̀ fúrọ̀ṣì alfàtíyà. Mọ alámọ̀dájú pẹ̀lú àwọn mẹ́ta tí mo pè alákíyèsí lónìí sọ́ra fún wọn múra lẹ́dẹ̀ wọn alákọ̀ọ́kọ́ ni amọ́niṣe ni ẹlẹ́ẹ̀kejì ní afa ìmọ́niṣe ni wọn ò ní mọ ìwọ́n dẹ̀ ṣe ní irú èyí tí mo sọ yìí mi mọ́ rí ẹlẹ́ẹ̀kẹta ni àsìnì tán wọn láti mọ alámọ̀dájú wípé báyìí ṣe rí nìyẹn wọn bẹnu ayé o ọba tó la àwọn síwájú yóò la wọn náà bẹrẹ yóò ṣe ṣàánú fún wọn náà olúwa wọlé àṣírò tẹlẹ káwùdà wọlé àpé òsì mímu níbẹ tí yóò fi kéde lẹ musíba tó bá dà musíbu olúwa oníjọ sọlẹ àti gbogbo àwọn àlejò wa tí ó bá wà ń bí ní ìsìn ọlọ́wọ́n wọlé àṣírò tẹlẹ káwùdà tàbẹ́ ké wọlé àyípé òsì dọ́ọ̀dì níbẹ díkù bá dà lẹ́yìn ìgbà tọ́lọ́run ti dẹ tọ́lọ́run ti ní ká lọ dẹ yẹn tí kò pé tún wá wá lójijì ọlọ́run níjọ́ sọlẹ̀ síbẹ̀ ọlọ́run wọlé aṣọ́rẹ́ tọ́lá káwùdà tó abẹ́ kéyìí wọlé akéwì tí sáàlì níbẹ̀ sẹ̀lílù bá dẹ sáàkì kù nìyẹn ọgbọ́n mi lágbájá tó ti ga lánàá tẹ́lẹ̀ kó sì dẹni yẹpẹrẹ lójijì ọlọ́run níjọ́ sọlẹ̀ síbẹ̀ ọlọ́run wọlé aṣọ́rẹ́ nọba ni mo bẹ rò dání kọkàn kan kò lè kọ ọmọ òní sì ń kọ lánàá òní sọ lánàá kò rí sọmọ làákàyè lọ dúdú bọlẹ olùwòníjọ sẹlẹ sí mi. àwọn wọlé aṣọ́rẹ́ tẹlẹ káwọ́ dàrú
savait que y a fait violon ni voilà que si Jim ni ben Jafaba da jala là il faut te donner giga ou ni donner à partir alors voilà sur la tu que y mon fait violon ni voilà que si Khawu ni ben au sonnet ou bas da au sonnet oh bah oui bah